أفاك بابونا جاك الأدبي أفاني ولا تنسوا الأموات بالذكر لحظة أفاني أي روشن أولون أي لا تنسوا الأموات إدا كويما سيكبابي أمو كوين أمو كوتنا سيكوفوين تان بنواجو أولون أمو كوين أمو كبابي وان بالذكر e ma fi ranti gbagbe won e ma ranti awon na afani e ma gbagbe won lahazo ten bo tule won ko je seju kan e ma fi seju kan gbagbe won tin tun ma so pe e ma ranti won gbogbo gba afani ala eteti yin si mi eni ba leti inu ko gbo ateti ode ko na gbo farhamu amwatakum e ma shanu awon oku yin ta ti ku en ti ni baba lohun en ti ni iya lohun egbon ababuro anta de fi ku sagba yin e ma ran ti won e ma sanu awon na kirin te ma fi sanu won bi duai e ma sadua kan bi ko lo nke won ko gba bo won afani tanaluhum alkhairatu alkhairatu gbogbo ta gbogbo dada ta ba nse gbogbo dada te yan ba nse loruko won tanaluhum yo ma lepa ba won yo ma dodo won sirran boya kokole yan ba se ni wajaratan abini gbangba le yan ba se ni ben to se sara fa won eyan abo fa nikan lowo o fa won eyan laso pe loruko iya mi loruko baba mi ko si bo ba se won ke yan se gbogbo dodo won mo ri gba waju olohun afawa ni naharan bo jo san lo se dada na ni au filmas wala fi subuhi koda ko je pa aro lori dada na se fun loruko won ni eri afani ambil masai koda ko je pe ale na lori se abibi owo ro le ma le na lo se ni ko sigba kigba ti yan se sara fo po run to ko to ko run ni ri gba waju olohun afawa ni wazikirukum limauta iranti imaranti awon okuta ni ke ma ranti won ni afawa ni amanun ifokanbale lo je warahatun isimi emi lo si je eri liam wati kun fawon oku yin ta ti kun ni min shiddatin kuwo ni gbogbo ile koko to le tan le ma ba pade ninu sari wa balain ati gbogbo adnawo tan le ma fe ba pade waju olohun nigba te ba ti ran ti won te n sadura fun won e n se sara fun won eri sara na yo ma wa je ifokanbale ati simi ko mi wahala ati adanwo tan ba fe le ma ba pade eri afa tun wa ni faman yezkuri limauta gbogbo ni ke n tolorun ba fun ni ori ofe ati ma ran ti oku orun re dawaman ni gbogbo gba mulaziman o sa dunima kesa ko le se ko mo ranti won gba kan afani yanel daiman afani lai lai iru eni be yo mo le pa ba arizako gbogbo nti ba nje arisiki ti e na birrahai pelu rorun ti tun mo bi arisiki oni dimo eri arisiki oni gbenge nti ba tin ranti oku orun arisiki oni dimo ọ̀nà ma ṣífún ọ̀nà ma láfún ẹ̀dákun gbogbo àwọn òkúrò ta bá ti ní ẹni tó ti ní ìyá ẹni tó ti ní bàbá ká máa rántí wọn ká máa ṣàdúrà fún wọn torí jọkànjọkàn ń bọ̀ táwa náà lọ síbi táwa náà lọ wọn. Assalamu alaikum.